Africa Content TV. Congratulations, well appreciate. Hello, my neighbor, Osho. Thank you. Sierra Alive, Kibla, thank you. Iba Sharia, Iba Rakibu, Iba Darren, thank you. Oh, just sign here. I love my little Osho. Iba Kiwi, Iba Syria. I love my little Osho. It's about side Osho. My personal person, Osho. Osho, and I want to Osho, few minutes. You know about I don't know, God, Osho, man. Or a man, you love ya, Rababo, and your young. I don't know, God, thank you, Osho. Osho, Igwe mi si mi aluko, mi si bàbá bọ́sẹ̀ máa jẹ́la o. Ìjáyà jùlọ Osho, ó lè jébì láàrin gbogbo ọ̀rẹ́ mi si mi aluko rẹ̀. Àìdíádé bẹ̀rẹ̀ ló yẹ. Ejìrẹ́ kọ́ ẹsẹ̀ mẹ́ta, tẹ́lẹ̀. Agora conhece a o, na que eu não levo o show. Se levando me está esperando é o show. Ah, minha não. Se eu tá, lá o me da finiti. O que me ensinei, o que me melhore, o que me melhore fogo na mão. My mentor, Eshoa. Baba, I'm going to share that. Baba. Baba, Eshoa. Every quarter, although you're Bata, nobody put you in the letter of Barabi worldwide. Baba, I'm going to see you and Roma, all of them, Eshoa. Ọtí mi sọ ya àbọ̀ máa yọ ṣọ́. Ọgbà ẹgbẹ́ oníbóyè fún wa. Ọgbà ẹgbẹ́ fún wa pátápátá. Látọ̀rí president, ẹ̀sìnkiri sensation ọ̀gá gbogbo wa. Láti àsìkò lọ títí tẹ́lẹ̀. Ẹ̀sìnkiri sensation president wa. National President, my governor, Obego, today. Only Mr. Mayor, congratulations, my governor. So I want you to vote in the federal. I'm proud to do. They have to tell my share. Okay, we're going to gbogbo ti fọ́ọ̀tẹ̀ pátápátá àtẹ̀yìn olórin ìtọ́gbò tọ́gbò Highland singers Islamic singers ẹ̀yìn oníjòjì lábàdà ọ̀tẹ̀gbò ìlú ẹ̀ṣọ́ àwọn tó send message congratulations ìdá àti àwọn àmọ́dọ́gbẹ́ ìbọn làwọn appreciate tó máa tó ìrọ̀rẹ́ báyìí láàmú abákọ̀ọ́mọ́ ọba sọ́ọ́jú wa.
ṣe sọ pé ohun tó dá kí wọ́n lá lójú á máa rí létí á máa gbọ́ ohun àlàkó ẹ̀sẹ̀ òun làbá àpàlàpọ̀ lọ. Tó dá ń bẹ̀ lọ ẹ̀fẹ̀ ìjà ní ọ̀rẹ́ wa. Ó yóò tẹ̀ wọ́n bóyá yóò lè oṣù ìlànà sọ̀rọ̀. Ó lọ́yà ló ti lọ sí ilé ilé. Ó yẹ kọ́ra àwọn méjèèjì ìwádọ̀ máa ṣe ìtọ́rọ̀. Showtime.